àmọ́ bọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ ní ké sí. Ìyá ni wúrà ọmọ nílé ayé ń bí o. Ọjọ́ ìyá bá kú ní wúrà bàjẹ́, ọjọ́ bàbá bá kú ń dígí ọmọ wọ̀ mi. Èmi ò wá níjẹ́ ìyá wọlé àṣà kí n tó máa kíra fábíyàmọ́ tó kẹ́mi bí ẹ̀yìn gẹ̀rẹ́. Ìyá lórìṣà ńlá tọ́mọ kọ́kọ́ mọ̀ nílé ayé ń bí kó tó mẹ́ni tó dáhùn. Omi tí mo kọ́kọ́ mu, ohun tí mo kọ́kọ́ mọ̀ bí mo bá wá gbẹ́kùn mi dé. Àbí kí ahọ́n máa ń jó láì rílu aláìná òrósùn yéké. Bí ẹ̀yìn gẹ̀dẹ̀ ló ṣe kẹ́mi. Ẹ bá nǹkan sáárá sálábí kí ọ̀kí o àgbàbíyamọ níṣe. Mo bá ń dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó dá ọ sí tilétilé tọmọtọmọ. Mo bá nǹkan sáárá sẹ́lẹ̀dùmarè tó ní kọjọ́ òní ó tún bá ń láyé. 100 ọdún ó kú òní bíntín àjànàkú kọjá mo rí nǹkan fi rí bá ń bá rẹ́rìn kápá ń rẹ́rìn. Ọ̀gá níyà Àbíkẹ́ ènìyàn ló bí tiẹ̀ tí ò lè kẹ́ ń bí ṣá ń dání wáyé ni. Happy birthday to you. Ìyá mi àǹgbàlagbà òye ẹlẹ́yinjú àánú àǹkíkanjú ni ọ́níjọ́ ògúnlé. Okó ọdún òní ó sì kú ìyèdún dídùn lábálẹ̀ òyìn oníjẹ̀koro. Pẹ̀lú ọ̀hún mákin wúrà iyebíye ọgbà àjàrà tí ò jẹ́ bí ó pọ̀ ọmọ nígbà kọ̀ọ̀kan. Ọjọ́ rírí jẹ ọjọ́ àìrí ọjọ́ ìyá pébi sùn ló pọ̀ nítorí ọmọ. Àbíkẹ́ ọ̀kí o ọmọ sàlámọ́tò àmọ̀ pé ọmọ láwà ni àmọ́ o. Ọmọ ní yáyà ndùgẹ́ ní ìyọ̀ àkànjí ikú ti mú gbogbo wọn lọ sí wàlẹ̀ àṣà wọn sí nílé ayé mọ́ kó lè wà lá kó máa ń bá gbogbo wọn. Lẹ́mọ̀rọ̀ ń mú bọ̀ ọmọ lálọ́mí ìyá mi gọ̀gọ̀ ní ké sí. Ìyá Khalifa Abdulwahab Àjídé Musa yóò dára àjíjọ lára olórí gbogbo wa ni. Ìyá Lukman Ọládàyọ̀ Àyàndé ẹkùn ọkọ ọmọge. Ìyá Tajudeen Adékúnlé Àjàyí Ògidì Olú oníkànga àjípọn. Ìyá Abdulateef Ọlárẹ̀wájú mi àkàn ó kéré lójú ó pọ̀ lóhùn ọkọ̀ ọmọ wọn lábẹ́ Olúmọ. Ìyá èmi di Chansi di Bàṣákẹ́mi Àlárí àwọn wọn níbi àkókò kẹwàá. Ìyá Ridwan Ọpẹ́yẹmí Àlàó láàmọ̀ ọ̀tún ọmọ gbogbo wọn pátápátá ni wọ́n ní ń kí ọ. Wọ́n ní ń ṣe ọ ní pẹ̀lẹ́ wọ́n ní ń kí ọ púpọ̀ kí n kí ọ dénú lé. Lónìí mo rí bá lọ́wọ́ àwọn ọjọ́ mu níbi wọ́n gbé fẹ́ ọ láyà. Imogun ni wọ́n jẹ́ ní abẹ ọmọ abẹ mú sékélé. Àṣàkẹ́ o ń bọ́ máa lèèyàn ní òní mo rí gùn bàbá rẹ̀ kí ẹjẹ́ àjọ dé pálọ̀ bàbá mi níbi wọ́n gbé fi kéwú gbọ́ rẹ̀. Abdulgani Àkànjó bàbá mi ní ké sí wọ́n ti dára àlẹ́ wọn ò sí nílé ayé mọ́. Kòkòrò jẹ́ ń gbádùn òbí tó gbó pẹ̀lú ọmọ Sọ́nílọ́lá Àtàndá ọmọ Àbíkẹ́ Ṣọlá ọmọ Àbíkálà òun gbọ́ rẹ̀. Kò lè rẹ̀ mí dẹ̀dẹ̀ kí má lè ṣèrántí rẹ̀. Ṣèbẹ́yìn lọ máa rí kìtì pa àyàdàgbà ọmọlé láǹtí ọ̀hún tí a wo. Ṣòkòtò já mo kó yòókù bá ń jẹkúndé. Kò fi àníbẹ̀ ò tábẹ́rẹ́ bí lẹ́kàn lẹ́ni afẹ́ níjọba lójú ẹni. Ọmọ àrígídí ń bò fún epo bàbá mi àkókò fìgèlè àṣàkánlẹ̀ níjẹ́sàbẹ̀. Bàbá mi Àkànjí láǹnísà bàbá mi àbílàṣà bẹ́rẹ̀ dẹ̀. Oníkan lórúkú ó lọ́mọ onílù làbú. Ó ní bẹ́ẹ̀ mi ò lọ́kọ̀ fẹ́ ẹ̀jẹ̀ ń bá ìṣẹ́jọ́ olú mi lọ. Ilé Àkànjó mo yọ̀ hàn ní àpàdàkádà ní wáyé ó bá ń tẹ́ ọ̀hún sáfẹ́fẹ́ rere. Àbíkẹ́ ọ̀kí o ìwọ ló gbé mi ìyá nírè ń bọ́ ọmọ Ọlálọ́mí ni bàbá tó bí ọ̀hún lọ́mọ. Ọlálọ́mí o Àbíkẹ́ ọ̀kí ọmọ ọlọ́fà mọ̀jọ ọmọ Ọlálọ́mí àfiṣùjókọ̀ ìjàkadì lóró tọ̀fà. Èmi ní jẹ́ nǹkagun akànrun ọkà náà ní kẹ́ńkàgùn akànrun àgbàdo mi lágùn nànà lọ́fà. Èrè làgbélẹ̀ yàrá iṣu ní koruku ká mú ohun oko. Ìwọ lọmọ ìjàkan tí wọ́n jà lọ́fà nílé Ọlálọ́mí jọ́sí. Ó ṣojú ebè lọ́fà ó ṣojú poro nínú oko. Ìbá ṣojú olóko ìbá làwọn ọmọ gúnugún mo rí mo dásà kẹrírí àkàlàmàgbò mo rí mo dásà kẹ̀kẹ́. Ìyẹ̀rú ọ̀kín mo rí mo bá dásà lápá. Ẹ̀ ń sì rọra làmí bẹ́ẹ̀ bá làmí ẹ̀ má jabẹ̀ ó jinlẹ̀ lápá mi. Ọlálọ́mí ọmọ abíṣu dára gbàdá òkè ọ̀hún lọ́fà àbíkí ọmẹ́nu òkè ọ̀hún lọ́fà ló lọ́fà o. Ọlálọ́mí ọmọ ọlọ́mọ lókùkù lọ́mọ gbẹ̀ngbẹ̀lẹ̀kù lára yòókù dá. Alukoso nìyín ọlọ́fà ẹgbẹ̀je alubẹ̀bẹ̀ nìyín ọlọ́fà ẹgbẹ̀fà. Ǹlẹ́ ọmọ alùgbèǹgbèje rẹ́yìn tí ọ̀hún lọ́fà ẹgbẹ̀ndínlógún. Àṣà ìmọ̀ owó àṣà ìmọ̀ kí ṣe bó ń lódórí àgbàkodò nílé Ọlálọ́mí jọ́sí. Àbíkẹ́ ọ̀kí ìwọ lọmọ pín re láre ìkan ò gbúdọ̀ jù kan.
bí kan bá jù kan nílé ọlọ́fà mọ́jọ nílé ọlá lọ mi ò wòrò ní wọn kó wọn lẹ́rú lọ ìwọ lọ máa ń gbàrà ṣe mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí mò ń sàn lọ́fà nílé ọlá lọ mi jọ sí ọ̀kan ní mẹ́rin ńlá wa kóhun ò lè dòkun bẹ́ẹ̀ ni kò lè dòkun ọ̀kan ní mágùntàn wá kóhun ò lè dọ̀sà bẹ́ẹ̀ ni kò lè dọ̀sà ọ̀kan ní mú màálù rọ̀gọ̀dọ̀ wá kóhun lọ dágùn lọ́fà ló bá dágùn lọ́fà tán ló bá dọ̀mọ́ ṣubú láti ṣubú láró èyí lọ pàpà pópó tó dọ́lọ́ òfin ní mú bàbá yín délé tó wọ́n sọ̀jọ́ mu lé wọn kọrin kése mo fẹ́ yín rẹ̀ rálẹ̀ ní sáàlì Ọ̀fà o Àbíkẹ́ ọ̀kí o alẹ́ lágbà ọjọ́ alẹ́ rẹ̀ ò ní dojúrú láéláé bó ti wù kó ń pẹ́ láyé tó bí lọ́ bá kó àrùn fẹ́rú bójú bọ́gẹ̀dẹ̀ bá kó àrùn fọmọ rẹ̀ rọ́pò ò ní fojú sunkún ọmọ ní ó kú gbìyànjú ó kú àfọmọnìyàn ṣe ìyá tó bí mi tó kẹ́ mi tó gẹ̀ mi tó jẹ́ ń jábọ́ sẹ́rú gbóná nínú òfin nínú ọ̀la nínú ọ̀hìnyẹ nínú òòrùn ṣe bẹ́ẹ̀ mi àtàbíkẹ́ yìí náà ni okú ọ̀hún gbọ́ tó ń múró mi bí aṣọ Àbíkẹ́ okú àmọ̀ràn tó gbà mí níjọ́ ọjọ́ táwọn kókó lẹ́ o ìyá mi wúrà iyebíye alábàárò mi okú ọdún òní ó sì kú ìyèdún gbajúmọ̀ rẹ̀ òní wọ mi òní fojú sunkún ọmọ òní fọjọ́ lọ́jọ́ lọ ó ń gbọ́ bí olùtìrì gbogbogbò ó ń gbọ́ bí olùtìrì gbogbogbò ó ń gbọ́ bí àwọn àgbà mẹ́rìnlélógún tó ń kọ́ mímọ́ sọ́ba olúwa lórí ìtẹ́ mímọ́ Ọlọ́run Elédùmarè kó bá mi tàn mọ́lẹ̀ sọ́nà rẹ títí dọjọ́ à ń lẹ́gbẹ̀rẹ̀mùkẹ́ oníṣe tí oníṣe tẹ́ kò ní rẹ̀ ọ́ Ọlọ́run òníjọ́ rí ọ̀nù happy birthday to you. wọ́n bá wá bí yín léèrè wípé ta ní kọrin ewì látẹ̀ẹ̀kan Láníkẹ́ Àṣàkẹ́ lèmi jẹ́ the chanting diva Ayọ̀lá lọ́mí ọlọ́fà mọ́jú ọmọ abíṣu dára gbadá òkè ọ̀nlọ́fà àbí iyọ̀ mẹ́nu.